Hello and good evening. Here's the national news on Welsh Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Welsh Broadcasting House along Alaafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Tobi, Owoaje. First, the headlines. Federal government denies spending 8 trillion naira outside approved budget. Oyo APC sets up reconciliation committee after primaries election. CDHR demands Gbajabiamila step aside pending probe. Serap seeks record on 1.3 billion naira presidential council allocation. Those are the headlines. Now the news in detail. The federal government has dismissed claims that it spent more than 8 trillion naira outside the approved national budget, describing the allegation as false and a misrepresentation of the International Monetary Fund's IMF 2026 Article 4 consultation report. The Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Taiwo Oyedele, said the federal government does not operate a shadow budget and has not spent public funds outside the constitutional and legal framework governing public finance in Nigeria. He explained that under the 1999 Constitution, public funds can only be withdrawn and spent in line with the Constitution and laws passed by the National Assembly. According to the minister, federal spending is carried out through duly enacted Appropriation Act, Supplementary Appropriation Act, and other statutory approvals, while multi-year capital projects are implemented under existing legal provisions that allow such projects to continue across different budget cycles. The federal government has condemned the recent killing of 2 Nigerian nationals in South Africa, describing the incident as unacceptable. The government also warned that it will take appropriate actions if the attacks on Nigerians continue. Meanwhile, the federal government says it has evacuated 859 Nigerians from South Africa since the resurgence of violence attacks targeting foreign nationals. In a statement, spokesperson for the Ministry of Foreign Affairs, Mr. Kimiebi Imomutimi, called on South African authorities to urgently address what he described as a disturbing trend of intolerance and apartheid-style treatment of foreign nationals. The All Progressive Congress, APC, in Oyo State has set up a reconciliation committee comprising elder statesmen and eminent citizens to address grievances and complaints raised by some aspirants and other key party stakeholders to mend fences and sustain peace and unity following the conclusion of its primaries ahead of the 2027 general election. The committee, which is expected to be inaugurated next week by the state chairman of the party, Chief Moses Alake Adeyemo, will be mandated to reach out to all those who obtained expression of interest and nomination forms of the APC from Oyo State but were unable to secure the party's ticket to vie for various elective posts as they desired. A statement by the party's publicity secretary of the state, Olawale Sadari, listed the names of the committee members, including Senators Olufemi Lanlei, Brahimo Yusuf, Uzziah Agbola, Chief Akin Oki, former head of service of the Federation, Professor Afolabi Oladapo, Engineer Idris Adeoye, Pa Timothy Jolaosho, Chief Olukemi Alawakala, Dr. Adebayo Adewusi, Honorable Gunju Ojo, and Dr. Adekemi Okwatunde. The Committee for Defense of Human Rights has called on the federal government to launch an independent investigation into allegations that the Chief of Staff to the President
Femi Gbajabiamila, demanded 27.4 billion naira and received 400 million naira through proxies to facilitate the appointment of Prince Adeniyi Adeyemi Matthew as Director General of the purported Presidential Foreign Intervention Promotion Council, also known as Presidential Economic Advisory Council. Matthew was quoted as making the counter-allegation against Gbajabiamila while claiming that he was legally appointed by the federal government through a letter purportedly issued by the Chief of Staff. In a statement issued today, the CDHR said Gbajabiamila should voluntarily step aside as Chief of Staff pending the outcome of an independent investigation. The statement, signed by the national president of the organization, Yinka Folari, and its national secretary, Idris Hafiz, said the call should not be construed as a presumption of guilt, but as a necessary step to ensure the credibility and impartiality of any investigation. The Socio-Economic Rights and Accountability Project (SERAP) has asked Senate President Godswill Akpabio and Speaker of the House of Representatives Tajuddin Abbas to explain how over 1.3 billion was allocated to the 2026 Appropriation Act to a presidential council that the president has described as non-existent. In a Freedom of Information (FOL) request dated July 4, 2026, and signed by its Deputy Director Kolawole Oluwadari, SERAP demanded certified copies of all documents relating to the approval of the 1,320,978,784 naira allocation to the Presidential Foreign Intervention Promotional Council (PFIPC), also referred in the budget as the Presidential Economic Advisory Council. The organization also urged the leadership of the National Assembly to immediately invoke its investigative powers under Section 88 and 89 of the 1999 Constitution as amended to probe the circumstances surrounding the allocation and identify those responsible for any irregularities. SERAP further requested records identifying the lawmakers and committees that considered and approved the allocation, as well as the public officials who appeared before the committee to defend the proposed funding. The European Union has awarded 89 fully funded Erasmus Mundus Joint Masters Scholarship to Nigerian students for the 2026 academic cycle, reaffirming Nigeria's position as Africa's leading beneficiary of the prestigious international scholarship program. The announcement was made by the European Union Ambassador to Nigeria and ECOWAS, Gutia Mignot, during the 2026 Erasmus Mundus pre-departure orientation held in Abuja for scholarship recipients preparing to commence postgraduate studies across Europe in a statement today. According to Mignot, 163 Nigerian students were admitted into Erasmus Mundus master's programs this year, with 89 securing the highly competitive fully funded scholarships, placing Nigeria once again at the top in Africa and among world's 5 leading countries for admissions into the program. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. The federal government has dismissed claims that it spent more than 8 trillion naira outside the approved national budget, describing the allegation as false and a misrepresentation of the International Monetary Fund (IMF) 2026 Article 4 consultation report. All Progressive Congress (APC) in Oyo State has set up a reconciliation committee comprising elder statesmen and eminent citizens to address grievances and complaints raised by some aspirants and other key stakeholders to mend fences and sustain peace and unity following the conclusions of its primaries ahead of 2027 general elections.
The Committee of Defense of Human Rights has called on the federal government to launch an independent investigation into allegations that the Chief of Staff to the President, Femi Gbajabiamila, demanded 27.4 billion naira and received 400 million naira through proxies to facilitate the appointment of Prince Adeyemi Matthew as Director General of the purported Presidential Foreign Intervention Promotion Council, also known as Presidential Economic Advisory Council. The Socio-Economic Rights and Accountability Project, SERAP, has asked Senate President Godswill Akpabio and Speaker of the House of Representatives Tajuddin Abbas to explain how 1.3 billion naira was allocated in the 2026 Appropriation Act to a presidential council that the presidency has described as non-existent. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000, 091 6893 2000 for any eyewitness account. I am Tobi Owoaje. Thank you for listening and God bless you. Efile Emayikuro, Wells Radio 89.3 FM, Nibe Gongon Lewa. Nǹkan wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? West Radio 89.3 FM, kànga àgbẹ̀màgbẹ̀. Ẹ káalẹ́ o, wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn lẹ́wà tó ń dé sétí gbọ̀yìn lálẹ́ tòní láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sẹ́ lórí níná owó tó tayọ owó tí wọ́n ti yà sọ́tọ̀ fún ètò ìṣúná. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò ìgbìmọ̀ eléyìí tí ó parí aáwọ̀ lẹ́yìn ìdìbò abẹ́nú ẹgbẹ́ náà. Ẹgbẹ́ kan tí wọ́n pè ní CDHR ní àti pè fún kí Gbajabiamila kó kọ̀wé fi ipò sílẹ̀ láti lè fààyè gba ìwádìí ọ̀rìnkìnní wọn. Àjọ SERAP ni a ti ń pè fún àlàkalẹ̀ àti ìtúpalẹ̀ lórí owó kan eléyìí tí a pè bílíọ̀nù 1.3 náírà tí a yà sọ́tọ̀ fún ìgbìmọ̀ kan lábẹ́ iléeṣẹ́ ààrẹ. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ọ̀rọ̀ kan wípé àwọn ti ná owó tó lé ní tírílíọ̀nù 8 náírà tayọ owó tí a ti yà sọ́tọ̀ fún ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí a ń ṣàkàwé ìròyìn náà gẹ́gẹ́ bí ìròyìn èké eléyìí tó sì tún jẹ́ àṣetúmọ̀ sí àbájáde ìwádìí kan tí àjọ IMF ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ọdún 2026
mínísítà fọ́rọ̀ ètò ìṣúná tó ti alákòóso fẹ́tò ọrọ̀ ajé ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé ṣàlàyé pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní pé wọn kò ṣiṣẹ́ lórí ètò ìṣúná tó wà ní ìkọ̀kọ̀ tí àwọn kò sì ná owó kan yàtọ̀ sí owó tí wọ́n ti yà sílẹ̀ tó jìjà pé gbogbo owó tí àwọn ná ló wà ní ìbámu pẹ̀lú ìlànà à ń tẹ̀lé láti ṣètò ìṣúná lórílẹ̀-èdè yìí. Ó ṣàlàyé pé lábẹ́ ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà àti ìwé òfin ọdún 1999 àwọn ètò ìnáwó òní pé wọ́n lè gbà jáde tí wọ́n sì lè ná ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà à ń tẹ̀lé tí lẹ́gbìmọ̀ aṣòfin lẹ̀ yìí ti ń bọ̀wọ́ lò. Gẹ́gẹ́ bí mínísítà náà ṣe sọ pé ètò ìṣúná ìjọba àpapọ̀ òní ṣe àgbékalẹ̀ rẹ̀ àti ṣe lílò rẹ̀ nípasẹ̀ àwọn ìgbésẹ̀ àwọn àlàkalẹ̀ owó ìná àfikún owó ìṣúná àti àwọn nǹkan míì tí ó ní ìbuwọ́nù eléyìí tó jẹ́ kó di mímọ̀ pé àwọn iṣẹ́ alákànṣe tó máa ń gba ọ̀pọ̀ ọdún wọn ni a máa ń ṣe ètò àti ìlànà tó tẹ̀lé kó tó di pé wọ́n ó bẹ̀rẹ̀ rẹ̀ ní ṣíṣe. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìpànìyàn eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́ọ́lọ́ yìí sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí a fi hàn pa nílẹ̀ South Africa nígbà tí wọ́n sì ṣàkàwé ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí kò jẹ́ ìtẹ́wọ́gbà bó tilẹ̀ wò kéré mọ́. Ìjọba jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn jẹ́sẹ̀ láago ìkìlọ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ akin lórí àwọn èèyàn tí wọ́n ṣe ń pẹ́ tí wọ́n ṣe ìkọlù sórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń tẹ̀ ọ̀wọ̀ wájú. Ẹ̀wẹ̀ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló ti ṣàlàyé pé àwọn tí wọ́n ti kó wá sórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní pé ó ti ń lọ bí 300,000 láti orílẹ̀-èdè South Africa látìgbà tí ìgbésẹ̀ à ń ṣe ìwà jàgídíjàgan sí àwọn ààrẹ lórílẹ̀-èdè náà ti bẹ̀rẹ̀. Nínú àtẹ̀jáde àìtíṣe agbẹnusọ fẹ́ka ètò ilẹ̀ òkèrè ọ̀gbẹ́ni Kìmẹ́bì Ìmọ́mọ́tìmì òun ló pe àwọn aláṣẹ nílẹ̀ South Africa láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ akin lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí eléyìí tí wọ́n ní ó lè da omi àlàáfíà àti àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè òun ló lè dàrú. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ eléyìí tí ó yanjú àwọ̀ eléyìí tá a ti rí àwọn jàǹkàjàǹkà àti ṣàǹkóṣàǹkó aráàlú láti yanjú gbogbo àwọn ìkànnínú eléyìí tí wọ́n ní tẹ́wọ́ gbà látọwọ́ àwọn olùdíje kan àti àwọn ìkànnú ẹgbẹ́ òṣèlú ọ̀hún eléyìí tí wọ́n sì ń ṣètò rẹ̀ láti mú kí àyípadà àti ètò ìpa àwọn wàhálà tó ti wà ńlẹ̀ kí wọ́n parun kí àlàáfíà sì lè jọba tó ń ti ìṣọ̀kan kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò ìdìbò gbogbogbò tọdún 2027. Ìgbìmọ̀ náà eléyìí tí wọ́n pe ìrètí ń bẹ láti ṣiṣọ́ lójú rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ látọwọ́ ẹni tí ṣe alága ẹgbẹ́ náà olóyè Moses Aláké Adéyẹmọ eléyìí tí wọ́n pe ó láǹfààní láti kàn sí gbogbo àwọn tí wọ́n láǹfààní àti gba ìwé fọ́ọ̀mù nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tí wọn kò láǹfààní àti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà fún àwọn ipò tí kálukú wọn fẹ́. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta látọ̀yìn tí ṣe akọ̀wé ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọláwálé Sádàrè òní ó ṣe àkọọ́lẹ̀ orúkọ àwọn ìgbìmọ̀ àti àwọn tí wọ́n pe wọ́n láǹfààní àti kópa nínú ètò náà nú ẹ̀ta àti rí sẹ́nẹ́tọ̀ Olúfẹ́mi Láńlẹ́yè Brimo Yusuf Òsíà Agboola Olóyè Akin Ọ̀kẹ́ ẹni tí ó ti gbà kan rí jẹ́ olórí òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ náà Ọ̀jọ̀gbọ́n Afọlábí Ọ̀làdàpọ̀ onímọ̀ ẹ̀rọ Idris Adéoyè Pa Timothy Jọlá Òṣó Olóyè Olúkẹ́mi Àlàó Àkàlà Dókítà Adébáyọ̀ Adéwùsì Honorable Gójú Òjó àti Dókítà Adékẹ́mi Ọ̀pátúndé.
ìgbìmọ̀ tó ń dáàbò bo ẹ̀tọ́ ọmọnìyàn ti ké sí ìjọba àpapọ̀ láti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rìn kìnìún lórí ẹ̀sùn eléyìí tó ní ṣe pẹ̀lú pé olórí òṣìṣẹ́ ọ́fíìsì ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà ló béèrè owó bílíọ̀nù mẹ́tàdínlọ́gbọ̀n náírà ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ tó sì gba mílíọ̀nù lọ́nà irinwó náírà eléyìí tí a pe ó gbà láti lè ṣe ìrànwọ́ fún yíyan ọmọọba Adéníyì Adéyẹmí Matthew sí ipò olùdarí gbogbogbò iléeṣẹ́ tó wà fún ìgbélárugẹ ìdásí ilẹ̀ òkèrè tó fi mọ́ ìgbìmọ̀ fún àmọ̀ràn ètò ọrọ̀ ajé níléeṣẹ́ ààrẹ. Matthew ló ṣẹ́ àwọn ẹ̀sùn eléyìí tó sì bẹ̀rẹ̀ sí ní ṣètò ìtakò sí Gbàjàbíàmílà nígbà tó ń tẹnumọ́ pé ìjọba ló yan òun pẹ̀lú ìlànà tó bófin mu pẹ̀lú lẹ́tà kan eléyìí tó wá látọ̀dọ̀ ìjọba àpapọ̀ nípasẹ̀ ọ́fíìsì olórí òṣìṣẹ́ fún ààrẹ. Nínú àtẹ̀jáde kan tí àjọ náà gbé síta lónìí, ìgbìmọ̀ náà ló ní kí Gbàjàbíàmílà kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀ náà fúngbà díẹ̀ títí tí ìwádìí ọ̀rìn kìnìún yóò fi láǹfààní àti parí lórí ọ̀rọ̀ náà. Àtẹ̀jáde ọ̀hún tí ààrẹ ẹgbẹ́ náà Yínká Fọlárìn àti akọ̀wé ẹgbẹ́ ọ̀hún Idris Hafiz tí wọ́n bu ọwọ́ lù ló ṣàlàyé pé ìpè náà kò wá láti dá Gbàjàbíàmílà lẹ́bi bí kò ṣe láti gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti lè rí dájú pé ìwádìí náà yóò jẹ́ òdodo tí gbogbo ènìyàn yóò sì lè ní ìgbàgbọ́ nínú ìwádìí ọ̀hún. Àjọ SERAP ní àti rọ ẹni tí í ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí Godswill Akpabio àti abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí Tajudeen Abbas láti ṣàlàyé bí owó kan tí ń lọ bí bílíọ̀nù kan ó lé mẹ́ta náírà tí wọ́n pín yà sọ́tọ̀ nínú ètò ìṣúná ọdún 2026 láti ilé-iṣẹ́ kan eléyìí tí wọ́n pín wọn ló jẹ́ ìgbìmọ̀ tó jẹ́ ti ilé-iṣẹ́ ààrẹ pé tí ilé-iṣẹ́ ààrẹ sì ti bẹ̀sẹ̀ ní sẹ́ lórí pé àwọn mọ̀ nǹkan kan nípa ilé-iṣẹ́ ọ̀hún. Nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n pín wọn ní wọ́n fi síta lọ́jọ́ 4 oṣù kejì ọdún 2026 wọ́n pe ẹni tí í ṣe agbákejì adarí fún ẹgbẹ́ náà ìyẹn àjọ SERAP Kọ́láwọlé Olúwadáre tó fọwọ́ sí àtẹ̀jáde náà ni a ti ń bẹ̀rẹ̀ fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àtẹ̀jáde àti àkọọ́lẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí tí wọ́n fi buwọ́ lu àwọn owó òbítíbitì eléyìí tí wọ́n yà sọ́tọ̀ fún ilé-iṣẹ́ náà. Ẹgbẹ́ náà ló ti wá rọ àwọn adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí láti bẹ̀rẹ̀ gbogbo ipá àti agbára wọn lórí àti ṣètò ìwádìí ọ̀rìn kìnìún eléyìí tí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó gbé sí apá wọn. Àjọ SERAP ló tún bẹ̀rẹ̀ sí ní béèrè fún àwọn ìkọ́lé àwọn aṣòfin àti àwọn ìgbìmọ̀ eléyìí tí a pín wọn rí sí ìbuwọ́lù owó náà àti gbogbo bí àwọn òṣìṣẹ́ ìjọba eléyìí tí wọ́n ṣe ìfojúwọ̀n níwájú ìgbìmọ̀ náà tí wọ́n sì wá sọ̀rọ̀ gbé ètò ìṣúná tí wọ́n yà sọ́tọ̀ láti lò fún iléeṣẹ́ ọ̀hún. Àjọ ìṣọ̀kan ilẹ̀ Europe ló ti fún àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi 99 ní ẹ̀kọ́ ọ̀fẹ́ Erasmus Mundus fún sáà ọdún 2026 ní ṣíṣe àfihàn pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè eléyìí tó gba àǹfààní tó pọ̀ jùlọ nílẹ̀ adúláwọ̀ lábẹ́ ètò ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ àgbáyé náà. Ìkéde náà ni aṣojú àjọ ìṣọ̀kan Europe sí orílẹ̀-èdè Nàìjíríà ti ECOWAS Gautier Mignot kéde lásìkò ìpàdé ìmúrasílẹ̀ fún àwọn tó gba ẹ̀kọ́ ọ̀fẹ́ ọ̀hún eléyìí tó wáyé nílùú Àbújá kí wọ́n tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn láwọn ilé ẹ̀kọ́ nílẹ̀ Europe. Gẹ́gẹ́ bí Mignot ṣe sọ, àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà 163 ni wọ́n gbà wọlé fún ètò ẹ̀kọ́ náà lọ́dún yìí tí 99 nínú wọn sì láǹfààní sí ẹ̀kọ́ ọ̀fẹ́ eléyìí tí wọ́n fi ìgagbága fún, èyí tó sì fi orílẹ̀-èdè wa Nàìjíríà sí ipò àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó sì fi orílẹ̀-èdè náà bákan náà sáàrin àwọn orílẹ̀-èdè 5 lágbàáyé tó ní àǹfààní sí ètò ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn ilé wa kò ní jù báyìí lọ fún ti alẹ́ tòní, ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti mú wá fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sá ìròyìn kan pé àwọn ná owó tó lé ní tírílíọ̀nù 8 tayọ iye tí wọ́n ti yà sọ́tọ̀ nínú ètò ìṣúná eléyìí tó ti ń ṣàkàwé àwọn ìròyìn náà gẹ́gẹ́ bí irọ́ tó jìnnà sóòótọ́ àti àṣìtúmọ̀ àbájáde ìwádìí kan látọ̀dọ̀ àjọ IMF fọ́dún 2026. Ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a ti ṣètò ìgbìmọ̀ tí ó rí sí aáwọ̀ eléyìí tí wọ́n sì ṣa àwọn ṣàǹkóṣàǹkó àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yanjú gbogbo ìkànnínú àti làásìgbò eléyìí tó ń bẹ́lẹ̀ láàrin àwọn kan tí wọ́n gba fọ́ọ̀mù nínú ẹgbẹ́ náà àti àwọn èèkàn tọ́rọ̀ kàn kí àlàfo tó ń bẹ láàrin ẹgbẹ́ náà kó lè dí kí àlàáfíà sì padà tó ń ti ìṣọ̀kan ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2027.
ìgbìmọ̀ kan tí ó wà fún ẹ̀tọ́ àwọn ọmọnìyàn òun ni a ti pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rẹ́ kìnìún lórí ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn kan tí a fi kan olórí òṣìṣẹ́ sí ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà níbi tí a pé ó ti béèrè fún owó bílíọ̀nù 37.4 náírà tó sì tún tẹ́wọ́ gba mílíọ̀nù lọ́nà 400 náírà nípasẹ̀ àwọn ìgbésẹ̀ kan láti fi ṣètò ìyànsípò ẹni tí í ṣe ọmọọba Adéníyì Adéyẹmí Matthew gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ kan lábẹ́ ilé-iṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí. Bákan náà nínú ìròyìn tó jọmọ́ ni àjọ SERAP ti rọ ẹni tí í ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí Godswill Akpabio àti abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas láti ṣàlàyé èrè ohun tó ní ṣe pẹ̀lú owó bílíọ̀nù 1.3 náírà tí wọ́n yà sọ́tọ̀ nínú ètò ìṣúná ọdún 2026 gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ kan tí wọ́n yà sọ́tọ̀ fún tí iléeṣẹ́ ààrẹ sì ṣẹ́ wípé àwọn ò mọ̀ nǹkan kan nípa iléeṣẹ́ ọ̀hún. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní.